ni orilede Nigeria yi o. Ami. Orilede Nigeria je ko dero gugu adawole wa Nigeria je ko yori si rere o. Eda keda eyan keyo to n wa subu Nigeria Oluwa ba wa segun o. Adwo labora bi esubu adari la Oluwa sanu fun ko le dari Nigeria dada o. Lola lola wala kuata ila bila ila iyaze. Afoda mo se ba o. Iba seda lori oro orilede Nigeria. O latin bebe lati ojo meta eleduwa je oju mi se o gbogbo inira lori ede Nigeria ba wa mu kuro kara oro atomo ateru kara ma ni wa mo ohun gbogbo to ti lo soke oluwa ba wa mu wale o eleduwa ba wa mu wale o ma je ari inira o gbogbo awon tin gbogun ti olori orilede wa ton ni won ni je ko ri se oluwa ba wa se won mo se o ami to ya ka ti to fi ni ah awon eyan yi ko lu Nigeria yi gbogbo teyin se kiri awa ta je baba yin ni awa ta je osa orisa ilu wo ni wo awa ti won gbo aye fun ori bale ton pe ni osoni osoni e gbe bo wa e so fun wa ke to gbe bo wa losan gangan awo osoni ti gbe bo yin awa agba ti gbe bo yin o ti ti se be o ti ri be eh you want to meet me o ti se o adura wa gba o mo gbo to soro Nigeria ah eyin re igbo ni gbe ti je orita o tu adura wa gba Nigeria wala oro Nigeria ka wa lara ilu ya duwa ayo ma je yagbe o le riba je o le riba nu je yo dero tunu wo ri joba esi be se ma joba je mo ni o la kon ti gbadura se boy kon ti gbadura so ta awase bi pata je igun ka ti gbe bo lohun a je ko tuba a di o tu se o ti ri be ko se ko yi pada la wa laula ala ko Raje boko. Abe ku dede. O raje ku ro. Emi kan tin wa wo tin fe jeun tele. Ba ni re ni ma se re. Hm. Eh, ku. O du mu ka. Ori, a da da je ra o fu. Awon le mo nko. Mo njo so wa fun mi. O te. Ami o ke popo nkan to nwo lojojumo yi oluwa ja ko lo le ah olorun ma wa ko ton ta bi ba wa ko si olorun o ki tu le me ba iko to le o baba so mi le ah olorun o shanu wa lo le na Nigeria yi iya yi to ke iya yi ti to je olorun shanu wa gbadura ti mo ti n gba lataro je ko wa si imuse eh ma je nke de laso shanu mi egbo won oluwa lenu mi o gbadura for orilede Nigeria olorun je ti gbadura wa e je ka ma fi ope kun tori pe kini gbogbo kan to lo soke patapata o ti se to lati deru iru emi gesha wo le yi Oluwa si abore o abore o Jesu abore o Jesu moju ja to ran mi ah abore o Jesu moju se to ran mi abore o Jesu eh baramo ewo lo nje yi ki lo je loju e baramo e bore ale oni je ku je lai segun baramo ni suru awon fe da je ton ni abo ma boye kini mo ba je mo lara o ti ti fun nigeria la ni lo kini se ah lo wa ni ki awo re o ma je nbe ni suru je nbe ni suru je nbe a to je ni a to je leyin baramo ah nu le je bayi baramo ah o ki gbo to tu ti bere to bere to je baramo
I'm going to go to the house.